وتقرا السلام على من عرفت كيس ما سلام سان وان تي ما تي وان جاوي بي اوري اوجلوما اوان اوجلوما ما سلام سي وان وما لم تعرف وما لم تعرف اتاوان تي وي سي اوجلوما تي ماري اي ساري بي مسلمي ني وان اي سلام سي وان التسليم على من عرفنا فقط كما سلام سن تا منكان كما سلام سن تي ماري تو جي مسلم او ده تسل لارين وان gbogbo atawa ni ọgbà yìí ká ń salama ṣẹlá wa àbí tábà tán wa lóko àkó sí tí ń lọ mítà gbọ́ kọ́lọ́wọ́ bá alákọ́mọ́sá mú wa dó kò sí tí ń lọ ní kọ́lá pòlì táàmà kò sí tí ń lọ ní kwásù táàmà kò sí tí ń lọ ní ìbàdàn yíwa ìbàdàn táàmà torí àdákálẹ̀ ní gbogbo ẹ̀yìn sábàbù lójúmọ́ náà ń fàdó àrà yín lọ lóru kí kọ́lọ́wọ́ bá alákọ́ fi yín yé islam yìí torí antum ulama ugadin ẹ̀yin làfọ́ ọ̀la àwọn tí ń dàgbà kọ́lọ́ ń jágun lẹ́mí lérí dáadáa ẹ̀yin lẹ́mọ̀ arókò àwọn tó kẹ́rù khalaf ìkẹ́rì salaf ẹ̀yin ni ayimatu masajid fi mustaqbal ẹ̀yin ni àwọn ìmọ̀ mọ́ṣáláṣí lọ́la pẹ̀lú yọ̀ǹda ọlọ́run àwọn tó kàmù náà àwọn tó ulama una ẹ̀yin lẹ́jẹ́ àfàgbà lọ́la tẹ́ ma darí islam nílẹ̀ yorùbá kọ́lọ́ ń jẹ́ mi ti wà ní ogun lérí dáadáa ẹ̀yin lẹ́yìn ọ̀dọ́ àwọn kéékèèké kálukú wá di mọ̀tàkàbèrè kálukú wá di onígbéraga yọ́ máa fọ àwọn èèyàn sínú ìsìláàmù láàárọ̀ tó bá dìrọ̀lẹ́ yọ yọ wọ́n tó bá ti fi ọ́ sínú ìsìláàmù láàárọ̀ mọ́fọ̀kànbalẹ̀ o títìrọ̀lẹ́ ó ṣe kíni wọ́n fà yọ àwọn adékí ló ṣe kí ń ṣẹbọ oní òṣèbọ kí ń ṣe bídíà oní òṣèbídíà kí ló wá dé tó yọ ó ní bó ṣe wà yẹn kò sí nínú láyìn táwọn ọlọ́mọṣà sọ wa wọlọ́hì ìyẹn gbé láti bẹ̀rù ọlọ́run lára mọ̀mìnì ọlọ́tàjì àlùfí kolóbìnà gílàlílẹ̀dínà àmọ́nù tó bá ti di pé wà mọ́mìnì hakan má àkàtọ́ ìhì ṣàkṣíyà ọlọ́tàjì àlùfí kọ́lùbìnà gílàlá má fi ìkúrè rà sínú ọkàn rẹ kọ́ mọ́bà fi rí gbà wàhálà kúlù mọ́kùtẹ̀ ana mọ́kùtẹ̀ huwa mukti hiya muktiha kullu muktihun ko sani kan zo le se mistake ni wa ti wa ba ni awon awon ni mistake lo ma wa ti wa na se kini won pe mistake tori pe iwo na o pada se tori pe we se masum e masum lo le ma so pe mistake lo fe ma so abe ni ti se masum o na o pada se mistake ile o mi to wa ti da so wa du na lo te gbogbo àwọn táwọn fà táwọn pé àwọn ọ̀dọ́ táwọn kọ́ wọn lẹ́sìn ẹ̀já kọ́ wọn ní àkàlák ìwà dáadáa ẹ̀já kọ́ wọn ní mọ̀rọ́hà ọmọlúwàbí